ṣe ìdájọ́ afẹ́yín pẹ́ran fún ni kàṣàkàṣà ló yẹ kí a máa ṣe ìdájọ́ àwọn afẹ́bàṣe ní lálejò ẹni ìyóhùn tí èmi ìdòwú iye bá bá lálejò tó bá yanti fún mu bí ajá ló pe ni ọpẹ́ àdá àdátán lọ́wọ́ eré tó rúgbà agbárẹ́gi ọpẹ́ àdá àdátán lọ́wọ́ ọrùn tí ó jẹ́ kílẹ̀kẹ̀ ó jábọ́ ọpẹ́ àdá àdátán lọ́wọ́ ọ̀rẹ́ tí mo fi níwọ̀n tí ó dá ni ọpẹ́ ńláńlá lọ́wọ́ ọba wọléwọlé tí ń wonú ọpọlọ yẹ̀yẹ̀ tí yẹnu ọmọ ẹ̀dá wò ọpẹ́ ló yẹ wáìlú ọba àtòní ọba àlèmúlékù dìyá ni ọba san gbèsè láì jẹ gbèsè ni ọba lápá kábíkábí ni ogbómọ jigijigi sọmọ dẹrù jẹjẹ fímọ làákà làákà. Ẹkú ojúmọ́ nílẹ̀ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ẹkú ojúmọ́ rẹ̀ tó mọ́ gbogbo wa. Ṣáájú ohun gbogbo èmi ó fìbà fẹ́lẹ́ dùmarè ọba. Àkọ́dá yẹn àṣẹ̀dá ọ̀run, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Ọba tó ni kúkú, ọba tó ni jíjí, ọba tó mọ̀ bẹ̀rẹ̀ àtòpin, mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun. Ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá, tó tún wá mọ̀ ń tàdà tá a bá dáyé tán. Kábíyèsí ọba yìí náà. Kìkì ewì ọmọ yorù lé mọ́ náà mọ iye ilẹ̀ ń wò ń fa ọmọ burú ọ̀kan láàbí ọmọ ogun bá jò wàláyé èèyàn tó bá fi rú mi bí méjì yóò kọ́ nǹkan ọmọ àgbo lẹ́nu bí ẹ̀yà jata ìwò pín ni mí ọmọ àjídà kọ́ ọmọ jíjẹ tútù má jẹ gbẹ. Ẹbí pọ̀ tí ẹ̀ ń ṣe é.